so ni jonga na mo so fun yin mo ni ko to lori ole tin be ni Nigeria jawon adajo lo o e wo oro to bere e wo bi abade loni e mo kodo awon adajo lo ti be ile adajo la koko gbe rowo ta ri eh ebe si ni mo yeso li li ta ha kuma baina nasim bi ma araka allah Sanfun lo su se ni won fi nko le kiri adugo tahakuma baina nas bima raka allah olo ni mti mo ni ofa alqurani se fi se dajo la ni won tahakuma baina nas bima raka allah eri bi abara wade mo ki o mo orile de nigeria mo ki yen ku roju o olohun oni ja ku be a ni ku be a ni ku senu iyayi iyayi po iyayi po iyayi po iyayi po eyin te set iyayi fun wa aro mo do mo yin inu iyawun o ku si allah inna anzalna ilayka alkitaba bil haqqi olohun ni emi olohun so alquran kale lori ododo ni mo so kale le li tahakuma baina nas bima ara ma sha allah kele boko le ba ma fi dajo fun awon eyan ni lori gbogbo nti mo fi han o maraka allah e ko le lole e pe jaguda ni jaguda maraka allah eri bi won bo eri bi won boro awade o ti ko le pe mo nisin tawon omo wo tun ma lo re wu ti won ma lo wu oku oloku jade nbo je pe tun ti nsin owo segbe oku kopari kopari se bi awa wa ni sa ni joba ni a ni joba a ni o eun kan lo monu gbogbo won na si le ni afisa saaju gbogbo nkan le si ko boy be ti pon woli o ma sasi le lawon afo o ma sasi be ti pe baba lawo o ma sasi le pa won aje won o ma sasi awon oso ole oji o gbadun abi a wan soro ko gbadun loni ko gba nbo je po nikan lo mo laarin gbogbo yin allah li tahakuma baina nas bima raka allah olohun mo ni o fi qurani dajo fun won ni o wala takun lil khayna khasima olohun wa nabi mo pelu won o mo pelu won o allah akbar takun lil ma wa lẹ́wọ̀n ẹlẹ́yìn àwọn oníjàmbá èèyàn yìí o ma wa lẹ́yìn wọn o ẹlẹ́sẹ̀ ni wọn oníjàmbá ni wọn olórí wa nẹ́bi má má sí pẹ̀lú wọn o má dá sọ̀rọ̀ wọn o jẹ́ wọn ò hù débi tẹ́mi ọlọ́run kí ló ń fẹ́ wọn ò hù dé. Lẹ́lẹ̀ kọ́ ìní lakọ́ sí ma. Owó tí mẹ̀kúnnù Nàìjíríà orí náà lẹ́ wá ń lọ sí àwọn yẹn lẹ́ wá ń lọ ẹ̀kọ́wó pamọ́ yàrá ẹ̀ sì tún sí èsì yìí fowó ooru sì ń mẹ́yàn owó sì ń tutù ooru mú èèyàn owó sì ń tutù ẹ̀kọ́ àwọn èèyàn ta kí wọ́n máa sọ kí wọ́n máa sọ kí wọ́n máa sọ ẹni tó bá fẹ́ débẹ̀ ìta ní àdébẹ̀ ẹnìkan kò ní débẹ̀ ṣùgbọ́n ọlọ́run ọba tó ṣẹ̀dá ayé tí ó tún náà sí rí ni òun náà ni ó ọlọ́run ló débi owó tẹ́ ẹ kó pamọ́.